one in Africa. It's the Nigeria issues that affects everything. I think that the system here is working as compared to what we have back home. So I'd rather stay here than go back. Under pressure, we will. Under pressure. Under pressure, black people under pressure. Under pressure, Nigerians under pressure. But you don't want to go through the same process or the same hardship that is currently in the country, and you want something better for your kids. Under pressure, Africans under pressure. No food, be rebelling. No money in our pocket. The opportunities here are endless. The job I had was not so good, and I wanted something better. No money in our pocket. No bed. Kambo ẹkú àlejò imú àgbọ̀nsalẹ̀ ẹkú àlejò gẹ̀gẹ̀. Gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi tí ẹ ti ń wò mí lórí ètò tòní ẹkú àlejò mi. Láríwájú Omotosho yín rèé àdàbà nílá lùkélùkẹ́ ẹyẹ lábìyẹ tí ẹ̀mí. Àkànní onírìn lóyè aláròkọ ìlú àjọbọ ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wo àwọn ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà pàápàá jùlọ nírú àkókò tá a wà yìí. Ẹ rí i pé àìlásọ lọ́rùn pàká lọ́jẹ́ ó tó ohun àpérò ọmọ eriwo. Àwọn Yorùbá sì ní ìsínwó ìkòròwó gbogbo ohun tá a bá dìjọ wò báyìí gẹ́gẹ́ ní gún. Ìdí nìyí tí mo fi ní ká máa wo kí ni àwọn ìhàwó ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà lókè òkun, àwọn tó wà nílẹ̀ òkèèrè tí wọ́n wá iṣẹ́ jíjẹ mímu lọ sílẹ̀ òkèèrè. Ìhàwó ni wọ́n kọ sí ìdàgbàsókè orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ rí bí gbogbo nǹkan ṣe ń lọ, iná kò sí, omi kò yọ, ètò ẹ̀kọ́ ó doríkodò, ètò ìwòsàn ẹ mọ̀ tí ẹ sọ fún wọn nígbà tó jẹ́ pé àwọn tí ń ṣèjọba wa gan bí orí bá lásán bá fọ́ wọn òkè òkun ni wọ́n ń sá lọ. Àwọn tó sì wà ní ilẹ̀ òkèèrè olúkúlùkù wọn ni kíní ń ká lára pé kí ló dé tẹ̀ ń ṣàyè báyìí. Torí náà mo kí gbogbo yín tí ẹ̀ ń wò mí ní orí ètò tòní lẹ́ẹ̀kan sí Lanre Omotosho ní orúkọ mi. Àlejò tí mo gbé wá ìkan nínú àwọn tá a lè pè ní ìlú mọ̀ọ́ká láwùjọ àwọn ọmọ Nàìjíríà ní òkè òkun ní pàápàá jùlọ ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ káàbọ̀ sórí ètò. Mo fẹ́ kẹ́ ṣàlàyé ara yín fún àwọn tí ń wò wá nílé. Ẹ ṣé púpọ̀ olóòtú àti atọ́kùn ètò a máa rí yín bá ọ. Orúkọ mi ni Adétúnjí Anthony ọmọ Adeleke. Mo jẹ́ ọmọ bíbí ìlú Gbọ̀ngán ní Ọ̀ṣun. Ìpínlẹ̀ Ọ̀ṣun. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àti pé mo jẹ́ ọ̀kan nínú àwọn èèyàn tí Ọlọ́run fún lórí ọ̀fẹ́ láti wá jẹ́ pé kí a jẹ́ lára àwọn aṣáájú àwùjọ àwọn èèyàn wa ní orílẹ̀-èdè Nàìjíríà tí ó wà ní Amẹ́ríkà. Àti pé ohun tí ó jẹ́ pàtàkì jùlọ ó ní pé ètò bí nǹkan ṣe máa dáa tó yóò máa tẹ̀síwájú ní Nàìjíríà ibi tí a ti kúrò. Àti pé torí pé ilé làbọ̀ sinmi oko tí a bá bojú ẹ̀yìn ká wo pé báwo lọ̀rọ̀ ṣe rí lọ́hùn. Ìgbà tá a dẹ̀ ń wẹ̀yìn wò ń tà ń rí kò tẹ́ wa lọ́rùn púpọ̀. So torí ìdí èyí ni àṣẹ ní pé àìbá wọn síbẹ̀ làìbá wọn dá sí. Ìgbà tí olúkúlùkù wa tí a bá fẹ́ padà lọlé àbálé láyọ̀ làdúrà táwọn èèyàn máa ń gbàdúrà fún wa. Ọlọ́run á jẹ́ á máa bálé láyọ̀. Ẹ ṣé púpọ̀. Ẹ ṣeun gan. So what we are really saying is that things are really messed up at home, if you'll agree with me. I mean, we see what is happening to our economy, to our education, to our even security. So, and then this gentleman that is sitting right here with me,
as is one of Nigerians abroad who has decided to step into the situation and see how he can contribute his own little quota to the development of our country, Nigeria. So let's just set the ball rolling. You have introduced yourself in Yoruba, but I really want to know what are some of the background that you are bringing into this this intention of yours. Thank you so much. All around the world, we are seeing the direction things are going in terms of development across the world in several societies. Even nations that came after Nigeria, nations that Nigeria has been ahead of several years in the past, many of them have overtaken Nigeria. Instead of things to be moving forward and forward, the progress for which we are known, things have not been moving in that direction. That's right. And imagine countries that we even used to support in the past, like West Africa, we used to help their security. Remember the days of ECOMOG. Right now, our own security is nothing to talk about, talk less of helping others. Some of these nations even have better security network than us. Countries that we are helping economically, we can't do that anymore. Up to the point that they are now pointing fingers at Nigeria as a poverty capital of the world, despite it being one of the richest countries in terms of infrastructure, natural resources, and at the same time human capacity, both within the country and outside the country. Nigeria has blessed so many nations, but why can't we repeat that magic and bless ourselves and take advantage of the resources we have? That's right. So at this junction, we cannot just stand idle or just talk over the pages of social media. We need to get involved. Everyone needs to get involved. And it's not like, oh, it's the trading blame games. Not like, oh, this one caused it, that one caused it. This is him to fix it. Let's all fix it together. At this particular point in time, what is on ground now, the problems that we have, will take the concerted effort of everyone to get on the table, all hands on deck, and we find solutions and we execute those solutions, not just talking about it. Okay. Yeah, it will take sacrifice. I know. And we need to start making the sacrifice, both at home and abroad. Diaspora needs to get more involved, and those at home needs to get more involved. We should work together as partners in progress. Thank you so much. Mo ti sọ a máa sọ ní èdè òyìnbó, a máa fi Yorùbá lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àbí ká máa sọ ní Yorùbá ká máa fi èdè òyìnbó lò. You have a good intention, but let's look at the dynamics, our political dynamics back home. Do you think that environment encourages somebody like you to play an active role in politics? Thank you very much, sir. Power is not something that people just give away freely like that. And it's bound that those that hold power, they will try as much as possible to try to remain in power, unless they have been well endowed with the knowledge that doing such is at the detriment of society. There is a common saying that power corrupts. Absolute power corrupts. Absolutely. That's right. And what tends to happen is that over time, people think they are better than others, that they are the only ones that knows how to do these things, and their own view of a solution is the only way, whereas it is not true. And when people get power, they tend to crave more. So, but what we have learned is that diversity is always better. And this diversity brings in opportunities for other people to inject fresh ideas, provide new solutions. And at the same time, we are very inclusive of one another. So at this particular point in time, I feel that a lot of people have been left out in the politics and dynamics of governance in Nigeria. And these people need to be brought in.
many of these people include those in the diaspora. Imagine at this particular point in time, the diasporas are not even allowed to vote in Nigeria yet. The opportunities are there. Those that hold power, they are afraid, and such a thing that will have gone to their credit, they are behind those that are tipping it away. At this particular point in time, we should be at the forefront of those in Africa that are practicing diaspora voting. So those in power, there was even another case that they don't even want to entertain a petition from the diaspora, in our National Assembly. So in such a situation, I think some of them need to be reoriented. There should be a kind of reorientation for a particular class of people in Nigeria that holds power right now, because it may not be intentional. It may just be how they understand things to be. But as we move forward, we can educate one another. All of us needs more education. Once you stop learning, you are not growing anymore. That's right. So we must be willing to accept new and modern ways from various diverse groups, either from our ethnic groups, Igbo, Yoruba, or our religious groups, outside religious group, Christian, Muslim, traditional, or from other kind of demographics that we have, young, old, and the rest. Right. So we can't say the old alone, the young alone. We need a mix of ideas, and there must be inclusion. That's how societies thrive That's now. right. Okay. Then I want us to think of the fact that sometimes it's better said than done. You understand? And then, you know, when you talk about bringing people together to, you know, brainstorm and then source solutions, you know, I mean, society thrives through that. But the system that we have, especially back home, you know, it looks like a group of people, a set of people are bent on making sure that other people, other group of people are put in perpetual darkness, especially the commoners. Let's just leave that aside and go to your background. How does your background align with governance? Ever since I've been, you know, sometimes who you are is part of how you have evolved over time. Your background growing up, and at the same time, the circumstances that has influenced you. Growing up, I went to Children's Home School in Ibadan, the same school that Asiwaju Bola Ahmed Tinubu, with due respect, attended. And at the same time, I went to one of the schools that were practicing free education that time, during the era of Uncle Bola Ige, of blessed memories. And these are politicians that have done things. And the free education system, as promulgated by those following Chief Obafemi Awolowo of blessed memories, a great leader and heroes, and a great hero of our society. Benefiting from such system, I went to Obande Secondary Grammar School. People would say, oh, one of those new schools. But while we were there, we competed against the giants then, and we even in several competitions, and we excelled. It shows that even young and developing institutions can challenge and come with new resources to make things better. That's right. Then I went to Obafemi Awolowo University, that great university, we call it Great Ife. And I studied computer science with economics. And all those things while we were there, we could see the struggle of our people. We were saying there is poverty and issues in the society, but those are small compared to what we are experiencing now. We remember the days of SAP, when we would protest. We don't want structural adjustment program and things like that. We would do those things involved in student union activities. Even if you are not even directly a member of the student union or an officer,
it's a common struggle. That's right. So it doesn't always have to be that everybody is aligned. All the students, they are aligned, they are attached to their leader. Yeah. It's a common identity, is a common purpose. So we see all these things happening, and we know that human beings should not sit back and watch and let things just happen in a free fall. So we have to get involved. There are several regimes in Nigeria and other parts of the world that are falling over time, especially regime of tyrants and people that have maladministered those nations. That's right. And it takes the effort of people, both within and outside. Sometimes we can't help ourselves alone, and that's the kind of situation that prevails in Nigeria right now. With the political system and the hold on power, just like you said, the political system, they are not releasing power and opportunity for people to come up with alternative opinions. It's almost as if the opposition is no longer there. What people say now is that when people finish from APC, they go to PDP, for example, or PDP to APC. There is not a change of ideas. They are almost like two sides of the same coin. Yeah, that's right. And sometimes there could be political differences or ideological differences. I've seen that and I've witnessed that. But sometimes it has to come with the passion for change, for growth. Kíní yẹn gan kì í tiẹ̀ ṣe ọ̀rọ̀ kò sí nǹkan tó burú nínú ẹnìkan fẹ́ kúrò ní ẹgbẹ́ kan àbò bọ́ sínú ẹgbẹ́ mi kí ló lọ ṣe ń bẹ̀ kí ló lọ ṣe ń bẹ̀ agbára ni ọ̀pọ̀lọpọ̀ ń wá lọ síbẹ̀ owó lẹ́lòmíì ń wá lọ síbẹ̀ ipò ni ọ̀pọ̀lọpọ̀ ń wá lọ síbẹ̀ àwọn nǹkan tí ò dẹ̀ jẹ́ kí ìlú ó lè tòrò náà nìyẹn torí nígbà tó bá jẹ́ pé ẹni tí ó ṣe nínú ẹgbẹ́ òṣèlú kan tí ò ṣe dáa ló tún bọ́ sínú ẹgbẹ́ òṣèlú kejì tá a ní tó náà látún fi síbẹ̀ irú ìyípadà wo là ń wá irú ìyípadà wo là ń wá ẹ jẹ́ kí n lọ sí ibi yìí tààrà. ẹ̀kọ́ kan ó máa ń gbà míì ó máa ń ṣòro fún àwọn èèyàn láti ṣe tí wọ́n fẹ́ nínú ẹgbẹ́ kan. Ìgbà míì orí ọ̀fẹ́ gbọ́dọ̀ wà fún àwọn èèyàn láti darapọ̀ mọ́ ẹgbẹ́ tí ó bá wù wọ́n ní ìgbà tó bá wù wọ́n. Ṣùgbọ́n ìgbà míì èèyàn gbọ́dọ̀ mọ̀ pé torí pé kò lè mú ṣiṣẹ́ sílùú àti mú ìlọsíwájú bá àwùjọ òun ni ìdí tí ó fi ń ṣe yẹn. Ẹ máa wo aráwọ̀ èèyàn tó jẹ́ kí wọ́n fẹgbẹ́ kan lẹ̀ ní àìpẹ́ yìí, irú ọ̀rọ̀ Peter Obi tí ó lọ sí pátì mi toró believe pé toró mọ̀ lọ́pàá rẹ̀ pé ó ní nǹkan tó fẹ́ ṣe, kò sóhun tó burú ń bẹ̀. Ohun tí ó ṣe pàtàkì ni pé kí gbogbo á mọ̀ pé ibi kó bá ti fẹ́ gbé bó jẹ́ lápá olóṣèlú eléyìí àbójú ìdàgbàsókè ní gbogbo wa rò, kì í ṣe àti jẹ̀lú àti túlù ṣe ni. So ohunkóhun tó bá wá ń fa pé àwọn èèyàn fẹ́ máa jẹ̀lú nírọ́pò pé wọ́n fẹ́ ṣèlú, a gbọ́dọ̀ nínú ọkàn wa ká fi gbogbo ohun tí òfin ní jẹ́ kí ó ṣeé ṣe ká dènà ẹ̀. Torí òyìnbó máa ń pe irú nǹkan báyẹn ní guard rails, nǹkan tó jẹ́ pé á jẹ́ ìdènà fún àwọn èèyàn láti yapa kúrò ní so that wọ́n á lè tọ́jú ọ̀nà. A ti jẹ́ kí ó rọrùn fún àwọn olóṣèlú wa láti kọwọ́ bọ ọrọ̀ ajé wa bó ṣe wù wọ́n. A ti jẹ́ kí bí ìgbà tí ó jẹ́ pé àwa fúnra ara wọn àgbéra wọn lé lọ́wọ́. Ẹ máa wo orú ìdìbò yìí tó jẹ́ pé wọ́n bá fáwọn kan lówó wọ́n á tẹ̀ka fún wọn. mo tiẹ̀ ń bọ̀ wá sí ààrẹ náà ni àgbéra wa lé olóṣèlú lọ́wọ́. mo ń bọ̀ wá sórí ìyẹn náà ni. Ṣùgbọ́n tí mo fẹ́ ibi tí mo tiẹ̀ ń fẹ́ kọ́kọ́ lọ náà ni pé kí ni ìmọ̀ yín gẹ́gẹ́ bí nǹkan tí ẹ ní ìmọ̀ lé lórí àti ètò ìṣèlú, kí ni ìbáṣepọ̀ tó wà láàrin méjèèjì, the relationship between your actual discipline and politics or governance? How will you relate both? Ilé ayé tá a wà, ilé ayé ti di ayé ẹ̀rọ ayárabíàṣá. Ìmọ̀ mi, ohun tí mo lọ sí ilé ìwé gíga ní Ifẹ̀ àti ìgbà tí mo wà ní ìlú ọba ń bí báyìí tí mo wá sí Amẹ́ríkà ń bí báyìí, ọ̀rọ̀ ìmọ̀
ẹ̀rọ ayárabíàṣá ni tí gbogbo á mọ̀ sí computer science. Tẹ́ bá wo báyé ṣe ń lọ ohun gbogbo ti ayé ti da ayé kọ̀ǹpútà, ayé ti da ayé ẹ̀rọ ayárabíàṣá. Ó làwọn ìlú ńláńlá yìí fi ń túlù wọn ṣe. Tẹ́ bá wo owó tí àwọn èèyàn tí wọ́n ń pa àti ìmọ̀, ẹ máa wo orílẹ̀-èdè India wọ́n ti di ọba ní àwùjọ àwọn orílẹ̀-èdè ńsìn nítorí pé wọ́n mú àwọn èèyàn wọn láti fi ojú wọn sí ọ̀nà ẹ̀rọ ayárabíàṣá yìí. Ó ní iye owó tí wọ́n ń pa lára àwọn orílẹ̀-èdè mìíràn ní gbogbo àgbáńlá ayé. Tó bá ní wọ́n fẹ́ ṣe ẹ̀rọ yìí táwa mọ̀ as programming, pé kí computer programming, software development kó lè ṣe nǹkan báyìí tó jẹ́ pé àwa náà ń ṣe, tó jẹ́ pé wọ́n kọ́ àwa náà nígbà táwa náà wà ní Ilé Ifẹ̀ àti káàkiri Nàìjíríà tí Nàìjíríà náà mọ̀. Ṣùgbọ́n tí ò bá wá sí orí ọ̀fẹ́ àti àǹfààní láfáwọn èèyàn wa láti mú nǹkan tí wọ́n kọ́ lò, òun ló mú ọ̀pọ̀lọpọ̀ kúrò ní ilé tán lọ ń ṣe ní orí ẹ̀yìn odi. Tó bá dẹ̀ dẹ́yìn odi, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́, nǹkan á búrẹ́kẹ́ fún wọn. Mo ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé Ọlọ́run ràn wọ́n lọ́wọ́, ìwọ̀nba tí wọ́n ṣe táwọn èèyàn bá ti gba iyì ẹ̀, wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní mú lò, ó di dáadáa nìyẹn, ó di tiwọn nìyẹn. Irú ẹ̀ náà la fẹ́ jẹ́ kó máa ṣẹlẹ̀ ní ẹ máa worú ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀pọ̀lọpọ̀ a máa sọ pé ìpínlẹ̀ Ọ̀ṣun ó dàbí kó wà lẹ́yìn díẹ̀. Ìlú yìí tá a dẹ̀ mọ̀, a mọ̀ kó kún fún ọrọ̀ ajé. A gbọ́ pé góòlù wà bẹ́ẹ̀, a gbọ́ pé ohun tán fi ń ṣe ọ̀nà ó wà bẹ́ẹ̀, bitumen, a gbọ́ pé oríṣiríṣi nǹkan òun ló wà bẹ́ẹ̀. Yàtọ̀ sí fún ohun pé à ń dáko, ohun tí ó jẹ́ pé ó tún lè ṣeé ṣe òun ni pé ní ìlú tá a wà sí àwọn ẹ̀rọ ayárabíàṣá yẹn òun náà fi ń dáko. tó jẹ́ pé ọ̀gbìn á wá gbèrú. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo ṣiṣẹ́ ní ilé ọ̀gbìn olóoru tí à ń pè ní IITA nìbàdàn. A dẹ̀ mọ̀ pé kátiẹ̀ tó mú àwọn ìfúrúgbìn jáde tá a fi sílẹ̀ pé èyí tó máa gbèrú, èyí tó jẹ́ pé kòkòrò ní jẹ, ọgbọ́n ẹ̀rọ ayárabíàṣá ó wà lára ẹ̀. Ọgbọ́n ìgbàlódé yẹn ó wà lára nǹkan tó jẹ́ pé a máa fi ṣe àyẹ̀wò àti bí ìdánilójú pé ohun tí à ń mú sílẹ̀ yìí ó bọ́ dédé, á gbèrú, á jẹ́ kí a ṣe tabua fún ológo. Ọ̀pọ̀lọpọ̀ èyí a dẹ̀ sì ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn àti àwọn ibòmíràn káàkiri àgbáláyé. Irú eléyìí wà lára ohun tí a fẹ́ mú wá kí ìpínlẹ̀ wa àti orílẹ̀-èdè Nàìjíríà kó lè máa dàgbà sókè sí. Ọ̀pọ̀lọpọ̀ pọ̀, kò sí nǹkan, ẹ máa wo ọkọ̀ tá à ń wà yìí, ọkọ̀ ti di ọkọ̀ pé kọ̀ǹpútà ló ń wa mọ́tò. A kàn máa darí ẹ̀ díẹ̀díẹ̀ ni, gbogbo ìyókù kọ̀ǹpútà ló ń ṣe. So nítorí ìdí èyí kọ̀ǹpútà ẹ má jẹ́ àfojúdi, ọ̀nà ìgbàlódé ni tó jẹ́ pé ó máa ń mú kí a lè mọ bí a ṣe máa jẹ́ kí nǹkan kékeré kó lè gbèrú dáadáa. Ara ìdí tá fi ń ṣe yìí nìyẹn. Well, I mean, good intentions are better executed when in a better environment. Good environment. In a good environment. Yeah. So, and the solutions will be optimized. Ara nǹkan tí kọ̀ǹpútà ń jẹ́ ká ṣe nìyẹn. Òyìnbó ń pè ní optimization. That means ohun tí ó túmọ̀ sí ni pé ká wo ọ̀nà tí kinní yìí tá a fi yára jùlọ àti tí a fi níye lórí jùlọ nípa pé tá a bá ṣe fi iye nǹkan báyìí sí ọ̀nà tó jẹ́ pé ó fi máa lè ṣe ìmúlò gbogbo nǹkan tí ó bá wà bẹ́ẹ̀. So nǹkan tá a fẹ́ nìyẹn kò jẹ́ pé ká máa dá nǹkan nù. Ẹ jẹ́ ká fi ibì kan wò. Ẹ mọ̀ pé mi ò tí ì lọ síbi ipò tí ẹ̀ ń lọ fún gangan ní ìpínlẹ̀ Ọ̀ṣun, torí pé mi ì fẹ́ kó dàbí ẹni pé bóyá ẹ̀yin lẹ ṣe onígbọ̀wọ́ ètò yìí. Mo fẹ́ kó rí bí ètò aráàlú tá a fi ń wò pé báwo lórílẹ̀‐èdè wa ṣe lè tẹ̀síwájú
ìdí nìyẹn tí n fi kọ́kọ́ máa ṣe bí ẹni pé bóyá mọ̀ ń tà yín fún àwọn aráàlú ṣùgbọ́n gbà táwọn aráàlú bá gbọ́ nǹkan tẹ́ ẹ lè ṣe kí ni nǹkan tẹ́ fẹ́ mú wá sínú ètò òṣèlú wọn ó ti wò pé arákùnrin eléyìí táwọn òye ó dàbí ẹni pé yóò ṣe dáadáa ní àwùjọ àwọn ọmọ Nàìjíríà tí ẹ wà níbí mo mọ̀ pé ẹ ti ṣe aṣáájú àwùjọ ọmọ ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Nigerians in Diaspora organization ní ìgbà yẹn Ọlọ́run dẹ̀ ràn yín lọ́wọ́ ẹ ṣe dáadáa ṣùgbọ́n àwọn bá ìrírí tẹ́ ẹ rí láàrin ilẹ̀ ẹgbẹ́ ọmọ ilẹ̀ Nàìjíríà lé òkè òkun bó ṣe rọrùn tó ṣe rò pé láti lọ ṣòṣèlú nílé ó lè rọrùn bẹ́ẹ̀ pàápàá jùlọ òṣèlú abẹ́lé tí mo sọ pẹ̀lú òṣèlú abẹ́lé ni pé òṣèlú tó jẹ́ pé àwọn èèyàn ti yín tó ní àṣà yín tó ní ìṣe yín tó ní àbùdá àti yín àwọn lẹ́fẹ̀ lọ ṣojú ní ibi tí ogunlọ́gọ̀ àwọn ẹ̀yà yòókù wà. So oye yin tí mo sọ that you want to go and represent a fraction of your people within the larger constituency. Get it now. So now so báwo ni ẹ ṣe rò pé ẹ lè rọ́wọ́ mú pé nǹkan báyìí ni mo fẹ́ ṣe tí ó jẹ́ pé a ní kí ọ̀rọ̀ ẹ̀yà bọ́ tá à ní kí ọ̀rọ̀ ẹ̀sìn bọ́ tá à ní kí ọ̀rọ̀ àwọn nǹkan tí ń da orílẹ̀-èdè wa rú tá à ní kí bọ́dé tó jẹ́ pé olùkí kan ṣe pẹ́rù yìí kàn lọ́dún nínú ọjọ́ kò síbẹ̀ náà lẹ́ẹ̀ máa ṣe kínní. Mo rí àwọn èèyàn kan fún ìkàfẹ́ lo fídíò lórí ètò yìí mo rí wọn tó jẹ́ pé honorable ni wọ́n tí wọ́n ó dìde tí wọ́n ní ìlú yóò tẹ̀síwájú ìlú yóò dá bó ṣe ń lọ yìí tẹ́já ti gbogbo ẹ̀ kí gbogbo ẹ̀ ó ti ẹ̀ dàrú wọn ò lè ṣe nǹkan kan ajá inú ìwé lásán ni wọ́n sì ní nǹkan tó da alágbárí tí wọ́n fẹ́ ṣe bóò ni ti yóò tó ìlẹ́sìn rò pé kò ní rí bẹ́ẹ̀. Ẹ ṣe púpọ̀ inú mi dùn pé ẹ béèrè ìbéèrè yẹn ohun tí a mọ̀ dájú ni pé ó máa ń da kí èèyàn mọ irú àwọn èèyàn tí ó ń bá ṣe bẹ́ẹ̀ ṣe sọ ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo máa ń lọlé láti lọ darapọ̀ pẹ̀lú àwọn èèyàn wa kí àwùjọ àwọn èèyàn tí a fẹ́ ṣe aṣojú fún kí ọ̀rọ̀ wa lè yíra wa àti àníyàn wọn àti ìlàkàkà wọn àti ohun tó dùn mọ́ wọn nú àti èyí tí ò dùn mọ́ wọn nú àtẹ̀dùn ọkàn wọn. Tá bá tún wá wọlé yìí tán a tún wá wò pé ọ̀rọ̀ tá bá sọ pé orílẹ̀-èdè ni wá gẹ́gẹ́ bó sì ṣe wà wákàtí ọ̀wọ̀ yìí ó máa ń da pé kí a mọ̀ra wa ara wa ìmọ̀ wa ara wa ọ̀nà pé mọ̀wà fóníwà ló ń jẹ́ ọ̀rẹ́jọ̀rẹ́ èyí là ń ṣe pé ìmọ̀ tá a ti ní nípa ìwà àwọn èèyàn wa a mú sọ́wọ́ ohun tí wọ́n fẹ́ táwọn náà fẹ́ ohun tí àwa náà fẹ́ ìwọ̀nba òye tí ó yé wa ohun tí ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ ni pé bí a ṣe ń ṣe ẹgbẹ́ wa ní ìgbà tí a sí ní Nàìjíríà yìí bí nǹkan ṣe wà Nàìjíríà ìwà àwọn èèyàn wa ò fi wọ́n lẹ̀ báwo èèyàn wa ṣe ń ṣe tá bá ti wá parapọ̀ báyìí ìwà yẹn á tún bẹ̀rẹ̀ sí tó farahàn so ó mú wa nínú gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti wò pé ohun tá a nílò láti ṣe ni pé a gbọ́dọ̀ gbọ́ra wa yé a gbọ́dọ̀ sì máa ṣe ìkọ́nilẹ́kọ̀ọ́ fún ara wa kì í ṣe pé ká kàn sọ pé a múra wa lọ sínú kíláàsì ṣùgbọ́n bá a ṣe ń fọ̀rọ̀ bára wa sọ̀rọ̀ yìí tá à ń pera wa lẹ́yìn tá à ń pera wa ní gbàgede a gbọ́dọ̀ máa sọ nípa àwọn ohun tí ó jẹ́ ẹ̀dùn ọkàn oríṣiríṣi ẹ̀yà tá a bá ti mọra wa báwa ṣe mọra wa yìí èèyàn gbọ́dọ̀ mọlé téèyàn bá tún wá mọlé tán ó gbọ́dọ̀ tún wá mòde torí pé béèyàn bá jáde síta a máa darapọ̀ pẹ̀lú àwọn èèyàn tó wọ́n wá láti ibòmíràn lágbájá ló kọrin kan pé èmi àti ìwọ àṣọ̀tá ohun tó fẹ́ o lèmi náà fẹ́
me and you not be enemy. We supposed to be family. Wetin you dey find, I dey find. Ohun tó já sí ni pé nǹkan kan náà là ń wá. Ohun kan náà tá wá jọ ń wá yìí, ọ̀nà tá fẹ́ gbà débẹ̀ ló yàtọ̀. Ṣùgbọ́n tá bá mú sùúrù fún wa pé okay, ọ̀nà tí wọ́n fẹ́ gbà nìyẹn, tí àjọyé yẹn tí à ń fi ọ̀nà oníkálùkù tá jọ ní ìrònú papọ̀. Irú ẹ̀ òun ló yẹ kí National Assembly wa jẹ́, ṣùgbọ́n oníkálùkù ń lọ lọ́tọ̀ọ̀tọ̀ torí pé ọ̀rọ̀ tí ò ń ṣòótọ́ òun làwọn kan fi ń tan àwọn kan jẹ. Tá bá wá rókòrò ká tó rókòrò ọ̀rọ̀ ti máa ń bàjẹ́ ńgbà míì. Wọ́n á sọ àwọn lè ní lágbájá kò nífẹ̀ẹ́ yín nǹkan báyìí ló fẹ́ ṣe, ó fẹ́ da ọ̀rọ̀ yín rú ni. Lórí òótọ́ òun la máa ṣe nǹkan tá a fẹ́ ṣe. Alàgbà Adeleke, ẹ má ní mo kó sí i lẹ́nu. Ṣẹ́rí tí lórí ètò yìí tá a bá ń sọ̀rọ̀, mo fẹ́ kí ká sọ mo mọ̀ pé nǹkan tí ó wà nínú yín ó lẹ́ ń sọ ọ̀sẹ̀ tí olóyìnbó ń pè ní reality tó wà ńlẹ̀ báyìí ó ní pé èrò tí ń gbé àwọn èèyàn lọ sílé aṣòfin tiwa, tó ń gbé wọn lọ sí ipò gómìnà, tó ń gbé wọn lọ sípò kódà tó ń gbé wọn lọ sípò àwọn bóyá bíi kọmíṣánná mínísítà ni wọ́n fẹ́ ṣe àbí wọ́n fẹ́ jẹ chairman bọ́ọ̀dù kankan báyẹn, kì í ṣe ọ̀rọ̀ pé a fẹ́ tún ìlú ṣe o. ọ̀rọ̀ ara wọn náà bá lọ. Kì í ṣọ̀rọ̀ pé a fẹ́ tún ìlú ṣe o. Tí ẹ̀yin bá wá wò ó pé òkè gẹ́gẹ́ bí olórí àwùjọ èmi fẹ́ lọ tún ìlú ṣe ni, tèrò yín ò sì papọ̀ mọ́ tiwọn, kí lọ́nà àbáyọ tí mò ń béèrè nìyẹn sà. Ẹ ṣeun inú mi dùn pé ẹ la ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀, ẹ là lọ́yẹ̀ jù báyẹn lọ. Ohun tí a rí ni pé irú ẹ̀ náà ṣẹlẹ̀ bí ó ń ṣẹlẹ̀ bí báyìí. Nǹkan tó ní kálukú bá wá sínú ẹgbẹ́ tàbí tó bá wá sórílẹ̀-èdè tàbí tó bá lọ sípò ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yé mi o. Àwọn kan wà tó jẹ́ pé wọn ò fẹ́ kí ìlú tò gan, tó jẹ́ pé bíyà ṣe ń jà àwọn èèyàn òun ni wọ́n fẹ́ jẹ́ kó máa lọ kí wọ́n lè fi máa fi jẹ gàba lórí wọn. Ibi tó ti ń jẹ nìyẹn, ṣùgbọ́n àní jẹ́ kó ṣeé ṣe fún wọn, Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó ṣeé ṣe fún wọn, torí ibi tọ́rọ̀ lù dé sìn ó lágbára. Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ kí n sọ báyìí, bí a lè pè yín ní ajàjàgbara, activist, freedom fighter ká pè yín bẹ́ẹ̀. Lóòótọ́ kì í ṣe pé ilẹ̀ fi ń jẹun bí tàwọn kan tí ó tẹ́ pé tí wọ́n fi ń jẹun nìyẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a pè tí a máa ń rò pé ajàjàgbara ni wọ́n kì í sábà dé ipò ìṣèlú, torí ojúṣe iṣẹ́ tá a fi rán wọn òun ni pé kí wọ́n máa jẹ́ bí àwọn tí wọ́n máa akójànù fáwọn tó ń ṣèjọba, tí wọ́n máa kó ìjánu fáwọn tó ń to check the people in power. La fi wọ́n ṣe. Ẹ̀rẹ̀ ti rí mi fẹ́ máa dárúkọ lórí ètò yìí, ẹ ti rọ́pọ̀lọpọ̀ wọn náà tẹ́ pé wọ́n kàn tiraka náà ni wọn ò pilẹ̀ ní débẹ̀ náà. Mo gbàdúrà pé èròǹgbà ti yín láti débẹ̀ lọ túnbẹ̀ ṣe, Ọlọ́run jẹ́ kí ó ṣeé ṣe. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wá bọ́ sórí ẹgbẹ́ òṣèlú tí ẹ darapọ̀ mọ́, tí ẹ fẹ́ lọ gbé àpótí lórúkọ wọn, ẹgbẹ́ òṣèlú Accord àbí lẹ́pẹ́. Ipò tí ẹ sì ń léyìí òun ni senatorial seat ní gẹ́gẹ́ bí aṣojú àwọn ṣé Osun West lẹ́pẹ́, Osun West Senatorial District, Senatorial constituency, right? So now lónìí tílẹ̀ mọ́ yìí ní Nàìjíríà, ẹgbẹ́ òṣèlú APC àti PDP làwọn èèyàn ń pariwo wọn káàkiri, kí ló dé tó fi jẹ́ Accord lẹ́yìn wa lọ? Ẹ ṣeun, ọ̀pọ̀lọpọ̀ ìdí òun lè yí fi ṣẹlẹ̀. Ọ̀rọ̀ bíi tí Nàìjíríà dé ní wákàtí ọ̀wọ̀ yìí, ohun tí gbogbo wa gbọ́dọ̀ dá sí ni. A wà nínú ẹgbẹ́ kan, a wà nínú ẹgbẹ́ mi o. Ohun tí ó ṣe pàtàkì ó ní kí ká mú gbogbo ohun tó ń dùn wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ààbò,
ká mú ọrọ̀ ajé ká mú ohun gbogbo padà bọ̀ sípò bó ṣe yẹ kó rí. Nígbà tí èmi fẹ́ ṣe ipò yìí, ohun tí mo ní lọ́kàn kò ń ṣe nípa ẹgbẹ́ òun ni mo bá wọlé, bí kò ṣe ohun tí ó wà ní lọ́kàn láti ṣe, pé mo darapọ̀ mọ́ accord torí pé wọ́n gbà mí láyè láti wọ́n rí ọ̀nà nu pé nǹkan tí ẹni yìí fẹ́ ṣe ẹ jẹ́ ká fún láyè ká jẹ́ ó ṣeé ṣe, nítorí pé ẹni tó bá ṣe tó fọwọ́ àtẹsẹ̀ gbàyàn tó fọwọ́ gbàyàn tó fẹsẹ̀ gbàyàn sínú òun ni a máa ṣe. A ti bá àwọn ẹgbẹ́ mìíràn náà sọ̀rọ̀, ṣùgbọ́n pé àbí pé ẹjẹ́ àjọṣe àwọn kò dá wa lóhùn, àwọn kan dá wa lóhùn, èrò pọ̀ lẹ̀, àwọn kan ní kò ní dáká sọ fún arákùnrin pé bẹ́ẹ̀ kọ́ wọ́n kọ́ ẹjẹ́ káṣáàdì ní sùúrù, ṣùgbọ́n ohun tó wà nú ẹni ló pọ̀ lọ́lẹ̀ ẹni, so ohun tí ó wà àbí ohun tó ń dùn ni ohun ló pọ̀ lọ́lẹ̀ ẹni, ohun tó ń ṣe wá ní wákàtí ọ̀wọ̀ yìí ni pé kílù ti dà. Ohun tá a fẹ́ ṣe yìí ẹ máa wo àwọn èèyàn tí wọ́n bá dé pé ọ̀nà ò fẹ́ gbàbí kan, mo ṣe àkàwé títí Peter Obi wọ́n á gbọ̀nà bòmí pé ní tó ń dùn àwọn yìí pé bí ìlú á ṣe tètè dá a tún gbọ́dọ̀ dúró ọdún mẹ́rin míì, ṣùgbọ́n kò wá sí lọ́wọ́ wa ọwọ́ olú àwọn tó máa dìbò olówó àwọn olùdìbò ló wà, àwọn aráàlú ló wà o, torí àwọn aráàlú gan ni àwọn níyà jẹ jù bẹ́ẹ̀ ni ó ń kà wá náà o. ẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí ò rí tó jáde iléèwé kún ò ríṣẹ́ ṣe, ẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ríṣẹ́ ṣe wọn ò rówó gbà, ẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó rówó gbà, owó yẹn the take home pay dọ̀ àmì the take home pay dọ̀ lọ́tọ̀ bẹ́ẹ̀ ni. So ó kàn wá náà gbogbo alalẹ́bí àtàwátàwà nílùú òkèèrè gbogbo náà la rí bí ìyà ṣe ń jà àwọn èèyàn wa, àfowóránṣẹ́ kò tí Nàìjíríà owó tán fi ránṣẹ́ olóńgbèlú débi ìdajì. Àwọn ará ìlú làwà á sọ fún wa pé àwọn tó lè ṣèjọba táyé ó fi túbọ̀ lójútùú, tí eku òkè bí eku, tí ẹyẹ òkè bí ẹyẹ, téèyàn fọhùn bí èèyàn, tí àwọn ọmọ jáde tí wọ́n rí iléèwé tó dáa lọ quality education, tí wọ́n lọ sí iléèwé jáde tán tí wọ́n rí iṣẹ́ tó dáa ṣe quality job, tí wọ́n gba iṣẹ́ tó dáa tán tí wọ́n rí quality life lò. Irú wọn ni kí wọ́n fi sípò à ń gba 10,000 lọ́wọ́ àwọn olóṣèlú. Ìjọba lọ fẹ́ fi ná 10,000 tán, ìjọba lọ fi ná tán, wọ́n tún padà sínú ebi náà ni. Èròǹgbà tẹ́ ní èròǹgbà tó dáa ni wípé tẹ́ ń ṣe fún ìlú onílùú tí ìlú olúlu ń jàǹfààní rẹ̀ kẹ́ ẹ lọ ṣe sí ìlú tìyín náà tó jẹ́ kẹ̀kẹ́ sí fáwọn èèyàn yín. It's a good thought, it's a good intention. But ẹ jẹ́ ká wo, mo fẹ́ sáré béèrè ilé ká tó máa lọ. Ìkóríta mẹ́ta tí ń dààmú àlejò lọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ bí a ṣe wà yìí. Àwọn èèyàn pariwo agitation for self-determination here and there. The Igbos want to go their own way. In fact, the Yorubas, they had never been this serious about self-determination. We want to go our own ways. And then, àwọn èèyàn tún sọ nípa ẹ jẹ́ kí n tẹ̀ ọkọ̀ bí ilé rè náà pé kí ni Yoruba nation ẹ ṣáà ti gbọ́n pẹ́. Bẹ́ẹ̀ni. What's your take about Yoruba nation? Ẹ ṣeun púpọ̀. I will first answer the question in English, then I will also say it in Yoruba. When people are disenfranchised, they try to find other opportunities. When we say we are a united set of people, in reality, that unity must exist. When we have a
a framework that guides our unity, that is not functional or protecting the rights and the welfare of a group of people, it is bound that we need to revisit it and try to improve upon it, to correct the mistakes. Yoruba man sọ pé àjọjẹ odò bẹ́nìkan ò yó. Ohun tí mò ń sọ ni pé tí ó bá jẹ́ pé Nàìjíríà ó rọ Yorùbá lọ́rùn, Yorùbá ò ní sọ pé àwọn fẹ́ dá lọ. Yorùbá wà káàkiri àgbáńlá ayé, Yorùbá ní ìpẹ̀ka káàkiri àgbáńlá ayé. Àwọn èèyàn fi ọ̀rọ̀ Yorùbá yangàn ní káàkiri àgbáńlá ayé torí àṣà wa, ìṣe wa, ìrònú wa, deep philosophy ní language wa. Ó wù ní púpọ̀, ó sì mú yìí dání. The reality is that if Nigeria works for the Yorubas, they will not say they are leaving. So how we can make Nigeria work for Yorubas, and it's the same thing for the Igbos too. What we've seen is that, and whichever groups that we have, not to even mention some other names. That's right. But if we are finding out that one particular group is the only one that is saying, let's keep it as is, that means maybe the way things are constituted right now tilts to the advantage. But in life, you cannot say because you are happy and others are disadvantaged. Inequities cause problems down the road. That's right. So when there is no equity, we lágbájá àfi nǹkan tá ń kó sí kíní, nǹkan tí mo rí ńbẹ̀ ó kéré sí nǹkan tí mo kó sí, bí ìgbà téèyàn ṣòwò ni. Tó ń ṣọ́ọ̀tì. Tó ṣọ́ọ̀tì. Àwọn ẹ̀yà kan ṣọ́ọ̀tì, àwọn ẹ̀yà kan wọ́n rí nǹkan mú jẹ. Ó ní bí Yorùbá ṣe ń sọ, àwọn Yorùbá wọ́n ní ẹ̀mọ̀ pé èdè Yorùbá sì ó rí yìí lọ́wọ́ bẹ́ẹ̀ ni. Wọ́n ní ajínasẹ̀ oúnjẹ wọn ajígbọ́n ni. Bẹ́ẹ̀ ni àwọn á ní monkey dey walk, babu dey jump. Àwọn ẹlẹ́bùn náà tún ní. Torí ìdí èyí, ohun tí à ń fẹ́ ni pé kí ilé kó dẹrùn fún wa, àti Hausa ni àti Igbo ni àti Yorùbá ni ó kárí nǹkan jẹ, kí gbogbo wa lè yó, kí a fi lè sọ pé nǹkan wa ni, kí ó má dàbí pé nǹkan wọn ni, abẹ̀rẹ̀ sí kó má dọ̀dọ̀ lórí ohun tá à ń sọ nìyẹn. Ohun tá a tún tẹ́mi àtọ̀rẹ́ mi kan sọ ni pé tá a bá wo iye àwọn tó jẹ́ pé àwọn ni wọ́n ní àṣẹ ibi ọ̀rọ̀ epo ní ibi tí epo ti ń wá, àwọn arápàbí kan ó ní wọ́n gbé fún tí ó jẹ́ pé kì í ṣe ọ̀dọ̀ wọn, ó lọ́pọ̀lọpọ̀ wọn ti wá. So a láti pé kíní yìí àtọrọ̀ ajé kò ní dáa kó jẹ́ pé àwọn kan kàn ń ṣiṣẹ́ sin àwọn kan ni, torí pé ohun tí èmi ń fẹ́ òun ni wọ́n ń fẹ́, so oníkálùkù ló fẹ́ ní ọrọ̀, oníkálùkù ló fẹ́ kí ilé ayé rọrùn fún. Lédè kúkúrú lòdì sí ìgbékalẹ̀ akitiyan láti ní ó gba òmìnira ọmọ Odùduwà lòdì sí. Oníkálùkù ló gbọ́dọ̀ múra, torí pé Yorùbá ti sọ pé tápọ̀ ò bá ṣe é ṣán àákálérí ni. A gbọ́dọ̀ múra sílẹ̀ pé tí ó ti ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé, kò ń ṣe ohun tuntun. Àwọn orílẹ̀-èdè míì bẹ̀rẹ̀ papọ̀ tí ò bá ṣe é ṣe mọ́, ṣùgbọ́n wọn á kálukú á máa lọ́lọ́ ẹ̀. Ẹ jẹ́ n béèrè. Ṣùgbọ́n ohun táwa ń fẹ́ ni pé kíkiní yìí kò ṣeé ṣe. Ẹ máa wo Soviet Union tẹ́lẹ̀ kó tó di pé wọ́n pín. Ọ̀nà tí oníkálukú ó máa ń da kí àgbọ́yé kó wà, kí ó wà àti fọwọ́sowọ́pọ̀ wà. Ohun tó ń wù èmi ò ní pé kí Nàìjíríà ṣọ̀kan, ṣùgbọ́n tí ìṣọ̀kan yẹn bá wá nira, kò sí nǹkan. Ẹ máa worú pé ọkọ àti ìyàwó gan nífẹ̀ẹ́ ara wọn nulẹ̀, tó bá ti di pé ìyà fẹ́ pọ̀ jù fẹ́ nìkan, àbí tẹnìkan tó yẹ pé ẹnìkan má ṣe ẹnìkan léṣe, ó là ń gbọ́ pé ibi tí pé ẹnìkan láìpẹ́ yìí ó lọ́nà ìyàwó ẹ̀ pa. Tó tí ó bá ṣe é ṣe pé tí nǹkan bá ti fẹ́, tó bá ti di pé bá a ṣe sọ pé kíkiní yìí a fẹ́ tó pọ̀, tí ò bá ṣe é tó pọ̀,
àtòpọ̀ yẹn àti àtòló àwọn la fẹ́ jọ lọ sọ ní National Assembly. mo gẹ́tì yìí. àfi tí gbogbo ẹ̀ àfi tú láti máa láyé ra wa jù báyìí lọ. tó bá jẹ́ pé yóò ṣeé ṣe inú mi á dùn. ká lè ṣàtúnṣe sí nǹkan tó bàjẹ́ káwa náà lè lẹ́nu ń bẹ̀. ká lè lẹ́nu ń bẹ̀. lẹ́yìn ṣe fẹ́ lọ. bẹ́ẹ̀ ni. ẹ jẹ́ kí n sọ báyìí. Mo sọ lẹ́ẹ̀kan pé ìkòríta mẹ́ta tí ń dààmú àlejò la wà báyìí. Ibẹ̀ ni mo ti yà sí orí ọ̀rọ̀ Yorùbá nation. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wò ó ẹnu òkò lórí ibo la fẹ́ yà sí nínú ọ̀nà mẹ́ta tí bí oríṣiríṣi ọ̀nà tí wọ́n ti là sílẹ̀. Ṣùgbọ́n àwọn ọ̀nà tó ṣe kókó jùlọ òun làwọn èèyàn kan sọ pé kí kálukú kọ́lọ́mú ó dọ́mú ìyá ẹ̀ gbé kálukú jókòó bàbá rẹ̀ a fẹ́ ṣe Yorùbá nation a fẹ́ ṣe Biafra ọ̀nà kan nìyẹn. Àwọn kan sọ pé ẹ jẹ́ ká ṣe nǹkan tí wọ́n pè ní restructuring wípé mo ti máa ní kí n sọ lédè Yorùbá wípé ká dàálẹ̀ ká tún sá nínú àwọn ọ̀nà bíi ẹjẹ́ sọ méjì yẹn náà ní àwọn ọ̀nà méjì yẹn ọ̀nà kẹta táwọn èèyàn tún sọ tí mo fẹ́ kẹ́ sáré dá sí torí ọjọ́ wa ti lọ òun ni pé ètò ìlànà ìṣèlú wa ìlànà ìṣèlú tí wọ́n ń pè ní constitution wa wípé ìlànà jìbìtì ni ìlànà tí èmi rò ni pé ológun ṣe é ṣèjọba alẹ̀ tó lóṣèlú máa lò àwọn kan ò sì fẹ́ kó wọ́n yí padà torí pé bóyá wọ́n wò pé ọ́fíìsì ibì kan ju ibì kan lọ nínú ìlànà ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yìí tí wọ́n bá tiẹ̀ gbé sí ilé ìgbìmọ̀ asòfin pẹ̀tọ́ àwọn kan fẹ́ yà lọ o àwọn kan fẹ́ yà lọ àwọn ará Odùduwà àwọn ará Biafra àwọn ẹ̀yà Ògòní o kálukú fẹ́ lọ lọ́nà títí ẹ̀ o kálukú kẹlò ẹ̀kọ́ ẹ̀dá ni now tàbí pé ẹ wò ẹ jẹ́ ká ṣe kínní ní kí kó jẹ́ pé ká tún kínní ètò ká dà kínní ilẹ̀ ká tún sá o láàrin ara wa o tàbí pé ètò òṣèlú tí tó jẹ́ pé òun ló ń dá wàhálà sílẹ̀ yìí ká ṣàtúnṣe rẹ̀ èwo lẹ́yìn ọ̀faramọ́ ibo lẹ́ẹ̀ dìbò sí. ẹ ṣe púpọ̀ ohun gbogbo ló máa ń wá ní ìpele tí a bá mú nǹkan ní ìpele kan tó bá ṣe yanjú bẹ̀ tó tẹ oníkálukú lọ kò ní sí ìdí láti lọ sí ìpele kejì tí a bá wò ní ìpele kejì tó bá ṣe yanjú bẹ̀ tí ò ṣeé ṣe ìpele ni ìpele tèmi rí a lè ṣe kàtó láti ẹ̀yìn bí ẹ ṣe ṣàlàyé ẹ̀yìn nítorí lóyìnbó ń pè ní àtúntò ọ̀rọ̀ ìlú which is constitution ohun tó pa wá pọ̀ pé bá a ṣe máa ìlànà òfin ìlú àti ìṣèlú ara wa ibẹ̀ ni ó yẹ ká ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ìpele kìíní nìyẹn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ pé ọ̀nà èyí tí wọ́n múlẹ̀ táwọn ológun nígbà ayé bẹ́ẹ̀ ni Abdulsalam ó ní 1999 lẹ́yìn ikú Abíọ́lá pé ohun tí wọ́n kánjú ṣe ni ó wá fì síbì kan fáwọn kan ju àwọn kan lọ àjọjẹ òde dùn bẹ́ẹ̀ nìkan ò yó so ohun tá a wá rí mú jáde ń bẹ̀ ni pé tá a bá wò tí wọn bá jẹ́ kí a ṣe àyẹ̀wò ìgbà kan wà tó sọ pé ọ̀pọ̀lọpọ̀ làwọn nǹkan tí wọ́n ti ṣe àwọn constitution review committees wọ́n ti kó àwọn èèyàn jọ ṣùgbọ́n àwọn tí wọ́n sọ sílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ò ní wọn ò múlò àìmọye nǹkan táwọn èèyàn tó jẹ́ pé wọ́n jọ jókòó tí a mú àwọn èèyàn káàkiri nígbà Jonathan náà wọ́n ṣe review tí wọ́n fún àwọn èèyàn lówó ẹ jẹ́ ká lọ tún kíní ìwò wọn jẹ́ ó ṣeé ṣe tí ìjọba tuntun bá dé tó fẹ́ ṣe tó fẹ́ mú àwọn nǹkan tí wọ́n ti sọ sílẹ̀ àtàwọn nǹkan míì tí wọ́n ti sọ tá a ti rí tí gbogbo àfigún àdìbò fún ṣùgbọ́n tí ìyẹn ò bá wá ṣe é ṣe o ìpele kejì ó ní pé ká dàálẹ̀ ká tún ṣá ẹ máa wo láyé ìgbà kan regions là ń lò bẹ́ẹ̀ni so tó bá jẹ́ pé a máa restructure tá a máa padà sí regional government and there's federation ní Amẹ́ríkà tá a wà ń bí báyìí it's a federation it's what we call a true federation federation that means pé òun kálukú sì ń ṣèjọba ẹ̀ o ṣùgbọ́n àgbà máa wà tí gbogbo wa máa wá dáwọ́ jọ pọ̀ ṣùgbọ́n èmi mo sì ń ṣe alákòóso ilé ẹ̀dẹ̀ mi
kò sẹ́ni tó máa bá mi ṣe ẹ̀dẹ̀ mi tí a bá dẹ̀ wá jáde síta pé òkè ò bá ṣe máa ṣàkóso ìlú o àṣẹ o ìpele kejì nìyẹn tí wọn bá jẹ́ kí èkíní kó ṣeé ṣe àbọ̀ sí ìpele kejì tí kejì ò bá ṣeé ṣe kò sígbà tí kò ní dé bọ́ sí ìpele kẹta so ẹ jẹ́ a máa mú lẹ́sẹẹsẹ. ẹ sọ léèbó ẹ wíwọ̀n ẹ sọ léèbó. What I was just saying to our Yoruba listeners is that all options are on the table in terms of making sure Nigeria gets back again, in terms of rearranging and reforming our political system and the nation. And it comes in three cadres. What I've just been asked is that, am I for constitutional reforms or for restructuring of Nigeria or for the fact that we may have what we call a referendum to have dissolution of Nigeria. And what I've just mentioned is that everything comes in steps. What we would love is that Nigeria remains a united country because we have a lot to benefit from one another. We have a lot to do for one another. Together. We have a lot to benefit, not just Nigeria. We have a lot of benefit to other African nations and to the world. Nigerians are known to be exceptional people all around the world. Why can't we just make it work? So we should start from that constitutional, it's in levels. Let's start from the first level and see if we can find solution at that level of constitutional reforms. Some governments over time have worked on this, but the recommendations have not been implemented. I know people here that have participated, even from our organizations. NIDO was called to be part of that reform during the government of Jonathan. But the recommendations, some groups of people in Nigeria have not allowed it to be implemented. And even there are more recommendations based on what we have even seen from now. Everything in life must be continuous improvement. We cannot say that this only way of doing things. Even look at the United States there is the Constitution. The US Constitution is something that is almost worship that everyone abides with. But we have constitutional amendments. That's right. Based on the reality of how things are going on. The societies must improve, must evolve. So it is important that we must have amendments if and when necessary. And it is very necessary at this particular point in time. And there have even been several recommendations that needs to be implemented so that there is equity and fairness for the citizens of the nation. The second here is that if that constitutional reform is not working, people will step it to the next level. And that's why some people are outrightly agitating for restructuring. If we have to go back to regional governments as we had before, let's go back to that. We can restructure ourselves in that form. But sometimes it's a combination of the three, because even if we are going to do that, the restructuring must be done in line sometimes with the Constitution. That's right. So everything still works. That's why all options are on the table. But as we've known all over the world, if the first two options don't work, there will be a call for referendum. There are several nations that have been united that after a while, if they find out that things don't work, they will call for a referendum for dissolution. We don't really want to go that route, but that's a point of last resort. We don't need to get there. There are still opportunities for us to reform the Constitution. There are still opportunities for us, even without reformation, to put good structures in place. The first two can work in tandem, and Nigeria will still be good. Both constitutional reforms and restructuring can be factored back in our Constitution. 1999 Constitution is obsolete. It doesn't meet the demands of the citizens of the people. So if we are able to fashion out a new Constitution or amend the current constitutions to accommodate the interests of the people, that's what democracy is about. The government by the people, of the people, for the people. So the interest of the people is always number one. Okay. You have talked about
the three options on ground constitutional reform, or what you call restructuring, and then the third one is the actual referendum for dissolution of the country. Now, some people are right now, as a youth, Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó jẹ́ ojúlówó, àwọn kan ṣiṣẹ́ takuntakun lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ Yorùbá nation. Wọ́n ṣe èèyàn já tí ẹ o. Agbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n ṣe èèyàn kan yẹpẹrẹ o. Àwọn èèyàn tó ní ojú inú fún ọjọ́ ọ̀la ni wọ́n o. Àwọn èèyàn tó ti ṣiṣẹ́ sin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n o. Àwọn èèyàn tó jẹ́ pé láti nígbà tí Nàìjíríà ń sì ń dùn, wọ́n lè fọwọ́ gbáyà pé ọmọ Nàìjíríà làwọn ni wọ́n o. Ṣùgbọ́n nǹkan kan náà ló ṣẹlẹ̀ tí wọ́n fi wò pé wọ́n sì ti bá iṣẹ́ lọ jìnnà. Ṣé rò pé irú àwọn èèyàn báyìí tí wọ́n ti kí ni ìmọ̀ràn yín, ẹ jẹ́ kí n pèrè bá ń pè, kí ni ìmọ̀ràn yín fún irú àwọn èèyàn? Ṣùgbọ́n torí pé nìsín ẹ̀yin ń fi gbèdéke mẹ́ta sílẹ̀ ńsìn, tí kan ò bá ṣiṣẹ́ lá máa ṣe kan, tí kan bá wá ṣiṣẹ́ nu àwọn eléyìí tẹ́ ẹ sọ yìí, kí ni ìmọ̀ràn yín fún àwọn tó jẹ́ aṣíwájú ìpè fún àti yapa kúrò ní ara gẹ́gẹ́ bí ọmọ Yorùbá láti yapa kúrò lára Nàìjíríà? Kí ni ìmọ̀ràn tẹ́ fẹ́ fún wọn? Ẹ ṣé púpọ̀. Ohun gbogbo ló ní ìgbà àti àkókò rẹ̀. Ohun tá a bá máa ṣe ní bí ọdún mélòó kan sí ìsìn, àti gbọ́dọ̀ máa múra ẹ̀ sílẹ̀ torí kí nǹkan má bàa bá wa lójijì. So ibi tó ní kálukú ti ń gbé ọ̀rọ̀ yìí, wọ́n kú gbìyànjú. A dúpẹ́ lọ́wọ́ olúkúlùkù àwọn èèyàn wa bí wọ́n ṣe rí ọ̀rọ̀ àti bí wọ́n ṣe múra ẹ̀, torí kò ní dáa pé tí ọ̀rọ̀ bá dójú ẹ̀ kó èèyàn má mọ ibi tó máa sá, èèyàn máa ń pọn mílẹ̀ dòǹgbẹ ni. That's right. Gbogbo ìgbésẹ̀ tí oníkálukú ń gbé ní gbogbo ìpele tá a sọ yìí, ara ẹ̀ ni. Àwọn tí ó jẹ́ pé wọ́n ń gbé ní pé ẹ jẹ́ ká ṣe ní ibi àtúntò ọ̀rọ̀ ìlú constitution reform, ó dà bẹ́ẹ̀, ṣùgbọ́n a gbọ́dọ̀ máa múra pé tí yóò bá ṣe é ṣe ká má bàa fìdí rẹmi. Àwọn tí wọ́n ń gbé pé a máa padà sí bí a ṣe fẹ́ ni, a máa restructure ni, wọ́n lè jọ máa ṣe, àwọn méjèèjì súnmọ́ra wọn. Àwọn tó ń gbé nípele kẹta pé ó tó gẹ́ àṣemọ́ ọmọléfì àṣemọ́ kó kálukú bá lọ́lọ́ ẹ̀, wọ́n ní ìdí gidi o. A gbọ́dọ̀ kọ ọ̀rọ̀ wọn ò ṣe yẹpẹrẹ, torí pé ohun tá à ń rí bí ó ṣe di pé àwọn kan wọ́n ń jẹ́ kí àwọn èèyàn ìlú bòmíì máa wọlé láti wá máa fìyà jẹ àwọn ọmọ nílùú. Fìyà jẹ wọ́n kọ́ wọ́n pa wọ́n àti wọ́n sì sọ pé wọ́n pa wọ́n. Kán tí wọ́n gbé kán gbowó. Bẹ́ẹ̀ ni ajínigbé gbowó ẹni ara ẹ̀ ni. Ṣùgbọ́n ohun gbogbo ló nígbà àkókò, gbogbo èrò yẹn ohun tó dáa ni. Kò sí nǹkan tó oníkálukú ṣe. Ilé ayé yìí oníkálukú máa gbé níbi tí ó kọ sí ni, tó bá kọjú sí ni o. Ṣùgbọ́n ibi kankan náà ni gbogbo ohun tá à ń ṣe yìí kí ara fi dẹ̀ wá ni o. Ṣùgbọ́n gbogbo alágbọ́dọ̀ máa múra nípele ìpele, torí pé tí nǹkan bá ṣe ń yanjú tí ọ̀rọ̀ ò bá tí dojú ẹ̀, tí ó ti bàjẹ́ tán ó ṣiṣẹ́. Ṣùgbọ́n tó bá sì Yorùbá ní ó bà ní kò bàjẹ́, ọ̀rọ̀ ti bà báyìí, n tá à ń rí ẹlòmíà ló tiẹ̀ bàjẹ́ kó má ti wá bàjẹ́ jù báyìí lọ ni. Ṣùgbọ́n tó bá sì ṣe é ṣe kó ní kálukú máa ṣe ohun tó bá ń ṣe, ohun tó iṣẹ́ tọ́lọ́run bá fi rán oníkálukú kó máa jẹ, torí pé tọ́rọ̀ bá débì kan tí ọ̀rọ̀ bá ṣe é ṣe mọ́ nípele kan, à ń bọ̀ ń pele bòmí. Ẹ ṣé púpọ̀, gbogbo wa la nílò ara wa kájọ, ṣùgbọ́n bá oníkálukú ṣe gbé yẹn ká fọwọ́sowọ́pọ̀. Ẹ ṣé wà ní bẹ̀rẹ̀ níbi pé ká yapa ní lọ́la ṣe ẹ̀jẹ̀ àwò bóyá gbogbo a sì lè jọ ṣe kí Nàìjíríà lè dá fún wa. Àwọn Yorùbá ní iná ni ọmọ ehoro yá gbẹ̀yìn, bẹ́ẹ̀ ni àwọn Yorùbá ti wí. Ibi tí nǹkan lọ báyìí, n tó ṣeé ṣe kó padà wá gbẹ̀yìn ẹ̀ náà ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ta lè túnṣe ni kí a ṣe àtúnṣe rẹ̀ tí ẹ̀yin wí, òun nìyẹn. Ẹ ṣeun, ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kí yín pé ẹ ṣeun tí
a pè yín tí ẹ jẹ́ iṣẹ́ ìlú tí ẹ fẹ́ lọ ṣe lọ́hùn lágbára Ọlọ́run ó fún yín ṣe o ọ̀pọ̀lọpọ̀ tí gbìyànjú rẹ̀ wọn ò rí ṣe tí yóò ní rí bẹ́ẹ̀ àwọn aráàlú àwọn náà ń gbọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà tí n bá ń ronú nípa Nàìjíríà mo máa ń wò wípé kí ló dé tó jẹ́ pé iná ìsìsì ń jó wa nígbà méjì ìgbà mẹ́ta wẹ́ẹ́ bá a ṣe ń fi owó ṣe rọ́ọ̀nù òṣèlú nìyí tó yẹ pé nígbà tí wọ́n bá débẹ̀ tán làbá tún ti ní tún gbúrò wọn máa kò sí ìyípadà kò sómi kò sí ìyípadà kò sí ìlọsíwájú. àádẹ́gbowó ọ̀hún náà ìgbà tí ọba tọ́sẹ̀ méjì àti náwó náà tán so bóyá eléyìí bóyá àwọn èèyàn ó ti kọ́ ẹ̀kọ́ nínú bí a ṣe dìbò fún àwọn èèyàn tí ó ṣe àtúnṣe. tí wọ́n sílùú àwa fẹ́ wá sílùú ni kì í ṣe pé ohun tí a jẹ. nígbà téèyàn bá tiẹ̀ wá láti odidi Amẹ́ríkà ó ká wa lára nígbà tí wọ́n bá wá láti odidi Amẹ́ríkà tó lóun fẹ́ lọ ṣe ìṣèlú ní ilé èlò bẹ́ẹ̀ bá fún lówó ọ̀hún gan tó bá lóun kọ́ńpáàtì ẹ̀sùnwó dọ́là èlò lọ́fẹ̀ẹ́ jẹ́ níbẹ̀ pé àtúbọ̀ fi túlù ṣe láti tún lè ṣe ẹ ṣe gan ẹ ṣe tí mo pè é ilé làbọ̀ sí mi oko kọ́lọ́ jẹ́ kí lè rọrùn fún àti onílé àtàlejò àti àtọ̀rìnwá àtàpá àwọn tó fẹ́ padà sílé. Viewers, this is where I'll be drawing curtains on this edition of the program. I've been having a chat with Comrade Adeleke, senatorial candidate under the Accord Party, and that is for Osun West Senatorial District. Okay. Yeah. This is where I'll be drawing curtains on the program. My name is Lanre Omotosho. Don't forget to follow us on all of our social media platforms, Facebook, Instagram, and YouTube. Ntí mo sọ náà ni pé Lanrewájú Omotosho yìí náà àdàbà ńlá lókèlókè ẹ̀yẹ́lá àbíyẹ́ bàgẹ̀bàgẹ̀ bá tún di ìgbà míì tí a tún máa mú àlejò míì wá lórí ètò yìí jẹ́ ká jọ pàdé ó tún padà bọ̀. I have been compelled to sing to this rhythm after seeing all was one in